iṣẹ́ aṣínà lélẹ́yìí tí ò ná ẹni £1, iṣẹ́ aṣínà tí ò ná ẹni kankan. Kàn wá nǹkan tó fẹ́ lò, ṣe sínú omi kó dẹ̀ fi wẹ̀, kò ná ẹni kankan. Ìmọ̀ Yorùbá rèé, lórí ìkànnì tí a ti máa ń fún ara wa ní àwọn iṣẹ́ tí a lè ṣe fúnra wa, èyí tí ó máa jẹ́ kí ayé rọ̀ wá lọ́rùn. Lóòótọ́ àdúrà ń gbà, ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà àwọn nǹkan kan wà tó ṣe pé nígbà tá a bá ti gbàdúrà tó dàbí ẹni pé àdúrà ò tún ṣe, tún mú àwọn iṣẹ́ tí àwọn nǹkan tí Olódùmarè dá tún fi kùn. Torí ẹ̀ náà ló ṣe fún àwọn kan ní ọgbọ́n yẹn pé ẹ tún máa yọ̀ǹda fáwọn èèyàn láti jẹ́ kí wọ́n máa lò ó. Fún ìwọ tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ rèé tó ń rí wa, má gbàgbé láti like, má gbàgbé láti share, má gbàgbé láti follow. Bó bá ti wá follow tán, comment. Bóyá nǹkan kan wà tí wọ́n fẹ́ ká ṣiṣẹ́ lórí tà tí ṣe, kọ síbẹ̀. Màá fi ìdáhùn, màá fi ìbéèrè yín, màá fi ṣe fídíò fún yín. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ìwọ fẹ́ ṣe àyẹ̀wò ara ẹ, ó lè kàn sí wa lórí nọ́mbà wa 0 èjì ẹ̀rin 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 0 ẹ̀rin ẹ̀ta èjì. Òun náà ni nọ́mbà tí ẹ lè pè wá sí fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product wa lọ́lọ́kan òjọ̀kan. Máa ń sọ mo ní kò sí iṣẹ́ tá a fi síta tí a ní. Ṣùgbọ́n àwọn kan wà tá a máa sọ pé ẹ̀yin náà ẹ lọ ṣe fúnra yín. Ẹ lọ ṣe fúnra yín. Irú àwọn kan wà tó ṣe pé ìwọ ló máa jáwé yẹn fúnra ara ẹ. Àfiṣẹ́ yẹn síta, ẹ̀yin náà ẹ lọ ṣe, ẹ ṣe gbìyànjú. Lẹ́yìn onígbìyànjú, òun náà ni Olódùmarè wà. Iṣẹ́ eléyìí mo sọ fún yín, mo ní kò ná yín lówó. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní ewé ìyálóde, ewé ìbòtújẹ, gbogbo ẹni tó bá ti ní nítòsí àbò ní ládùúgbò, o lè ṣiṣẹ́ yìí ní kíákíá. Tọ́nà bá dé pínpín tí o tiẹ̀ wójútùú ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wá pé ó tiẹ̀ sú yín ẹ̀ tí ẹ mójútùú ẹ̀, ẹ gbìyànjú. Ìgbìyànjú náà lọ́lọ́run máa ń gbà. Ẹ gbìyànjú, ẹ túbọ̀ try. Don't give up. Don't give up on anything. Èmi sọ fún àwọn kan mọ́ṣẹ́ nígbà tó bá le tán. Wọ́n ní nígbà tí ẹ̀gún bá ti dójú ó ṣe tán tó fẹ́ yọ ni. Nígbà tó bá dàbí ẹni pé nǹkan yẹn ti le tán pátá, ìtura fẹ́ dé ni, òmìnira fẹ́ dé, gbogbo ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní jọra wọn. Ó dẹ̀ máa jọra wọn fún gbogbo wa láṣẹ Olódùmarè ọba. Ní ṣe lásán, ní bá láyé fọwọ́ tì. Tó bá ṣe èmi nìwọ ni bí n bá ti ṣàtúndè báyìí, màá tún yá mú ilé aṣínà yìí, màá tún ṣe, màá lo gbogbo ẹ̀ mọ́ra wọn. Wọ́n ní ẹbọ kéékèèké báyìí, òun náà ló máa ń gba aláìkúlà. Kí ló fẹ́ fi ṣe léyìí? Aṣínà ni, ìwé aṣínà ni. Wá ọ̀mùnú làpálàpá, ọ̀mùnú bòtújẹ, ọ̀mùnú ìyálóde, ewé kan náà ló ń jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń dárúkọ yìí o. Bó bá ti mú ní alẹ́, ọ̀mùnú yẹn wà púpọ̀, gbó sínú omi nínú bọ́kẹ̀tì tó fẹ́ fi wẹ̀. Tó bá ti gbó sínú omi yẹn ní alẹ́, mú ṣúgà kóró mẹ́ta dà sínú ẹ̀. Tó bá ti dà sínú ẹ̀, gbé omi yẹn tó gbó sínú bọ́kẹ̀tì tó fẹ́ fi wẹ̀ yẹn, gbé síta nínú ìrì, gbé síbẹ̀ mọ́jú. Tó bá ti dìdájí, kóyè ó tó là, gbé kó fi wẹ̀. Tó bá lọ́ṣẹ tó fẹ́ wẹ̀, kọ́kọ́ wẹ ọṣẹ fomi ṣọ́ra, kó wá mú eléyìí kó wá fi ṣọ́ra lásán pẹ̀lú àdúrà, pẹ̀lú ìbéèrè nǹkan tó fẹ́ látọ̀dọ̀ Olódùmarè. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Ìwẹ̀ lásán ni. Wàá ṣe léyìí ní ọjọ́ kìíní, ní ọjọ́ kejì, ní ọjọ́ kẹta. Wàá rí bọ́nà ṣe máa ṣí, wàá rí bádùá ṣe máa gbà. A ní kẹ́ ṣe gbogbo ẹ̀ lura wọn sẹ́ẹ̀. Eléyìí ò mú palára kan wá. Eléyìí ò sọ pé kẹ́ lọ górí èèyàn, kò ní kẹ́ gápá èèyàn, kò ní kẹ́ yọ nǹkan èèyàn, kẹ́ máa yọra yín lẹ́nu káàkiri, kẹ́ máa pa àwọn ẹni ẹlẹ́ni jayé. Àwọn eléyìí, àwọn nǹkan tó jẹ́ pé tó bá ń lò, àṣírí bíbò, àwọn èèyàn gba tiẹ̀, ọ̀nà á ṣí fún ẹ. Nǹkan á máa lọ létòlétò, wàá máa rówó ṣe nǹkan tó fẹ́ fi ṣe lásìkò. Ó ti tó. Kí là ń mú gbogbo ẹ̀ táwọn ayé, táwọn àmọ́yà, táwọn wá nǹkan tí ò sọnù kiri fún. Ẹ gbìyànjú eléyìí. Ìwé aṣínà ni fún gbogbo ẹni tó bá lè ṣe. Mo sọ ṣẹ́rí àìdúró báyìí, òun náà níjọ́ ayé. Má expect miracle. Àwa máa ń sọ wípé àwọn ò sọ fún ẹ pé nǹkan kan máa wá, ó máa gbówó sí báàgì, ó máa sọ pé gbà á dẹ̀ yí padà, á dẹ̀ máa lọ. Má tanra ẹ̀. Ó máa ṣiṣẹ́ kó tó rówó. Ṣùgbọ́n á bọ́ sí rọ̀rùn ju ti àwọn akẹgbẹ́ ẹ lọ. You will work. But níbi tí wọ́n ti ń wo àwọn yòókù tí wọ́n rí wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rí wọ.
níbi tí wọ́n ti ń kọjá lára àwọn yòókù wọ́n á wá sọ́dọ̀ tiẹ̀ wọ́n á ní tiẹ̀ làwọn fẹ́ bí tiẹ̀ ò tiẹ̀ dáa ju tẹgbẹ́ lọ wọ́n á ní tiẹ̀ làwọn fẹ́ àwọn nǹkan tí ìgbìyànjú wà fún náà nìyẹn tún lọ wẹ̀wẹ̀ eléyìí ó dá mi lójú pé wàá padà wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ẹ ṣeun God bless you and